Alléluia. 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 Mon Dieu célestial, alléluia. Alléluia. Adupele Olorun oba to da wa si doni oba ti ko fi wa sile oba ti ko je ki aja kale arun na ko ya le wa ati aya arun to se kan bo ju Jesus lo ki oro haleluya ojo la lojo oni je lo ye ki awa iba se fi Olorun lo ye ki awa iba ka un gbogbo emi si ani ka mu iranti bayi gbogbo to ti so fun wa ita ti gbo ita ti mo ita ti foju wa ri ka le je ko je mo ara wa oju wa da sasa si gele pe te o ti so nitori boju oba da sasa si ohun gbogbo to so fun wa to fi fun wa sigba ti gbagbe oni pada waye sigba gbe ko sigba gba ti rewesi oni pada wa bo iru okan eni be ila gudom ake isara fun gbaladra ko ba mi jowo bi mo gba ati akoko ta si wa lo ile alaye o fi emi ati se ife re dopin fun wa amen eko oni je eko nla papa ni eko akoko to fi han fun wa ajo ti oluwa pa lase fun wa ati pa ajo akoko mo ti odun yi ti se ti palm sunday si pentecost ina ajo lodun poporo niyan je sugbon eyi to wa fun wa loni o salaye fun wa ojo meje ohun ti e ka se awon ikie satagudo mu awon to ye ki atagudo mu kuro lokan wa awon te ka kuro lowo wa from that verse 33 to 44 o salaye fun alekun rere ohun ti ajo je hallelujah hallelujah ojo meje ni waju Olorun ogburo nitumo o si ma nitumo gbogbo ajo tu lo ba pa lase fa mo Israel papa julo o ma fi be lo ojo meje lo be na ni lo fi fun ani jo mo gege bi ase pa gbogbo ma se nkan lo ti dele bayi loni se ojo logo to mo eri imi lo pa lase fun wa loni bayi tori ati wa ninu akoko Maria iya mimo oni sojo logo to bo ni ajo ko fun anjo celestial worldwide tori ka lu bodo ye yewo ewo papa julo fun awon ti o wa ninu ipo awon ti won woju oluwa iba se omo iba se oko iba se aya nitori akoko yi ni akoko ti a se iranti a o so pe boya a si Maria ya mimo sugbon akoko je akoko ti a se iranti ifarahan re fun baba bile wo osopa 1977 ti a se bere si se si na 1978 ila gbudo ki esara ipo ni mo wa ipo lo ye ki wa jomo so fun wa ki Maria ya mimo ku le ma si wa lo nitori kini o ni kan so ni iya wa ni ijomo o ni iya olugbala o ni ami fun wa ni o ki se ojo ta gbudo ma so lekun rere sugbon a gbudo fe yi han wa ka ba le mo pe ajo to pa lase fun ataka ni eko akoko o papo mo akoko ta wa pelu ni ni jo celestial lotito joba ni ka ma sesi sugbon ni ile eni iyewo e to ti se si wakati wakati o gbudo se eto to ye ko se o gbudo wo ke akoko yi mo gbudo so owo e da omi
fún àkókò àjọ ìmọ̀ràn àmímọ́ ṣùgbọ́n kì í ṣe fún gbogbo ènìyàn ìfà tí gbogbo ènìyàn sanwó kì í ṣe gbogbo ènìyàn ló máa gba ìpín bí kò ṣe àwọn tó ní ìlàkàyè àkókò yìí tó mọ rírì tí àkókò yìí já sí irúfẹ́ àwọn tó fara balẹ̀ gẹ́gẹ́ bí ìwé darí ti sọ pé yóò sì ṣe bí ọba fara balẹ̀ gbọ́ ohùn ní ṣíṣe gbogbo àkọ́kọ́ tó ṣáájú ní gbígbọ́ ẹ̀dá tó bá ti kọsẹ̀ ní gbígbọ́ yóò kọsẹ̀ ní ṣíṣe ẹ̀dá tó bá ti kọsẹ̀ ní gbígbọ́ yóò kọsẹ̀ ní gbígbé ìgbésẹ̀ ohun tó lòun gbọ́ ìlà gbọ́dọ̀ kíyèsí ara láti ṣe láti mọ̀ àti láti kíyèsí ara nítorí láìṣe èyí ni a ti máa ń ṣe fún ogójì ọdún sì ń jọmọ síbẹ̀ ìyá àwọn tó ń farahàn níwájú ọlọ́run asán náà ni wọ́n padà ń bọ̀ nítorí wọn ò ní ìlàkàyè àkókò náà fún gbogbo àjọ ìlàkàyè wà tó lè bó ń pè ní mentality ìlàkàyè tó ti rìn bọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ kọjá sẹ́yìn tí tó fi di àná àní òní ká tó bẹ̀rẹ̀ sí o gbúdọ̀ fi sẹ́gbẹ́ kan kó wá gbé ìlàkàyè tuntun rọ̀ tí ń ṣe ìlàkàyè ọ̀sẹ̀ mímọ́ la wà nínú ìjọ celestia kì í ṣe ọjọ́ friday nìkan tó jẹ́ ọjọ́ onímọ̀ nìkan wà bẹ́ẹ̀ sì máa ṣe ẹni mímọ́ jùlọ irọ́ asán nìyàn láti òní o gbúdọ̀ máa wo ìyẹ̀wò ẹ̀wò àwọn èèyàn ṣáà máa ń sọ pé kò sẹ́ni tí òun ojú ọlọ́run gbogbo ènìyàn ló wojú ọlọ́run irọ́ dẹ̀ ni kò sóhun tó jẹ́ bẹ́ẹ̀ gbogbo akọ́ làwọn ojú ọlọ́run ibi láti ní àwọn kan tó wojú ọlọ́run ibi láti ní àwọn tó wojú àlùfà àwọn kan wojú wòlíì àwọn kan wojú evangelist àwọn kan wojú ìyá wọn àwọn kan wojú ọkọ wọn pé láì sí àwọn àwọn lè ṣe láyé o tí àwọn bá lọ kúnsìn ayé àwọn ti ta nìyẹn tí olùṣọ́ àwọn bá lọ kú báyìí a máa bínú kúrò sí ẹlẹ́nìyàn tí òun nìkan olùgbèjà wọn bẹ́ẹ̀ ṣùgbọ́n iye àwọn tó wojú ọlọ́run ni ó rìn nínú ọ̀sẹ̀ ní àrìyè sí ìjèrè gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kejì ṣe sọ àwọn tó ní ìlàkàyè ọ̀sẹ̀ yìí ni àwọn tó fúrúgbìn nípa ti ẹ̀mí tí wọ́n lè ká ìdíbàjẹ́ bí kò ṣe ìyá ẹni pẹ̀lú iye wọn ni àwọn tó mọ rírì àkókò yìí wípé àkókò yìí jẹ́ àkókò àjọ mímọ́ the first three verse kí ló sọ and the last three verse ìkọ́ kínní àjọ mímọ́ ló pé àjọ mímọ́ fún olúwa olúwa sì sọ fún mọ́sẹ̀ pé sọ fún àwọn ọmọ ìsírẹ́ pé ní oṣù keje ní ọjọ́ kìíní oṣù ní kí ẹ̀yìn kí ó ní ìsinmi ìrántí ìfún nísìn ẹ̀rí ọjọ́ ìkíní oṣù keje wánsìn tọdún yìí ó bọ́ sí ọjọ́ àárín olùwádẹ́ ti pa aláṣẹ fún yín ẹ farahàn níwájú mi ẹ rí báyìí ohun gbogbo tólúwa bá ń ṣe dáradára ni kàwé ìrántí ìfúnpè àpẹjọ mímọ ẹyin kò gbọdọ ṣe iṣẹ agbára 35 ní àpéjọ mímọ́ kàwé ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe iṣẹ́ agbára ìjọ méje ni kí ẹ̀yin fi rú ẹ̀bọ tí a fi iná ṣe ìjọba ní ọjọ́ kẹjọ ní àpéjọ mímọ́ fún yín kí ẹ̀yin kí ó sì ní ọjọ́ kẹjọ tí ṣe ọjọ́ ológun tó bọ̀ ní àpéjọ mímọ́ kàwé kí ẹ̀yin kí ó sì rú ẹ̀bọ tí a fi iná ṣe sí olúwa ọjọ́ àjọ ni ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe iṣẹ́ agbára kan kalastri vasu kí ẹ̀yin kí ó máa gbé inú àgọ́ ní ọjọ́ méje ẹ máa gbé inú àgọ́ ní ọjọ́ méje àṣẹ tí olúwa pọ̀ fún àwọn israẹli yẹn o kàwé gbogbo ìbílẹ̀ ní israẹli ni kí ó gbé inú àgọ́ kí ẹran ìran wọ̀nyí kí ó lè máa pẹ́ ẹ jẹ́ la fi ilẹ̀ kíkí ni kí ìran yìí kí ó lè mọ̀ pé èmi ni mo mú àwọn ọmọ israẹli gbé inú àgọ́
Alléluia. Alléluia. Dieu, quel micro est fou. Verse 43. Emi ni o mu awon Israel gbe inu ago. Nigbati mo mu won lati ile Egypt jade. Emi ni Oluwa Olorun. Moses sọ gbogbo ajo Oluwa wọnyi fun awon Israel. It's as simple as that. Oni drama ikokoko ninu. Bi ko se mo wipe akoko yi ajo mimo ni ose Oluwa ni ose to gbudo yonda gbogbo to se fun Oluwa. Unless you are ready to, you are not ready for the things God has kept for you this week. Ilaka igbogbo ni pe iya wa ta wa se Olorun la wa gbere iro gbogbo ta fara wa Olorun kola kola wa gbere. Sorry, ero gbogbo eniyan ni pe iya ta wa se Olorun la wa gbere la wa se rere iro be ko a le ro be o da ṣugbọn ilakaye onikaluku lo ma so boya o ye fun ipe ifarahan na eri eko keji yen ofurugbin ni patara wa kai di baje tori oni ilakaye ifurugbin. There is a mentality of sowing. That is why so many people by Sunday or Friday won kayo won le kayo du ti won ti wojo ṣugbọn le kayo testimony to lo se fun won. You are set of foolish people. Why? Tori fun opo ogbologbo odun to ti wa njo mo won frugi ni patara. They always gazette their sowing. O ma fi dogba si frugbin won a de ko wa o fe frugbin lo bo lon akoko odun mama ati de mara aya bi mo kini rugbin to ye ki fun ki le ri eso rere gba latodo re ki le ri ipin gba latodo re. God will tell you the amount you should pay, not what the committee asks you to pay. But because you are of the flesh eni ara ni awa la bere mi de gebi omo emi látòkè wà ìnira ní wọ́n rí ẹ o ní bèrè wà dá ìtọ́ ní kò dá and on the seventh day tí gbogbo ènìyàn yọ olùwà ti ṣe o ìdùnmọ̀ ìṣọ́ra wà dá yọ. You will never have a testimony. Why? Because from the very first day you fail to buy into the mentality of that week. Ẹni tó bá ní ìlàkàyè ọ̀sẹ̀ náà ló máa nípa ti ẹ̀mí. Ẹ̀rí ohun tá a gbọ́dọ̀ kíyèsí ara nìyẹn o, that this week I must work in the mentality of it is the week of our mother Holy Mary. Ṣẹlẹ̀ ọ̀pọ̀sùn kò jí kó sọ wípé torí àwọn ẹlẹ́sìn kan máa ń ṣe wọ́n máa ń sin Maria Mẹ́ká Ọ̀nàmà irọ́ àwọn ò tiẹ̀ sin rárá. Àwọn sin Ọlọ́run ní ìrántí kó farahàn wá kó farahàn bàbá wa bílẹ̀ wú ọ̀ṣọ́pà 77. That is it. That is why even in the church, she has no picture. Tori a ni picture. Mo se to ti ri. O se pa gan tori ko ran ti draw image fun wa. Sam picture yo ko te ri. Oyinbo le ri o. Ara ko le ri o. E de le bere lose yi, bi ko farahan. E le farahan e. Ko wa ya fun ki bayi lo se ri. E a le wa gba. Hallelujah. Hallelujah. That's how beautiful God is. She has no picture in our midst, but in our heart, she's there. That no, we must celebrate her every first Friday, the month of July. And look at today, a 7 days convocation commencing today to next week Sunday. No she ki gbogbo obirin gbọdọ mo wipe ojo Holy Mary won gbudo sope apapo. Like I told you, gbogbo akun la ma gba ipin. Jomo so yi pe emura emura to en to mura loko lo ma rin nipa temi lose yi to be gbe ti yo fi ka iye
àìní pẹ̀kù. O lè fúrúkù nípa tàbí ká ìyà ní pẹ̀kù. O lè fúrúkù nípa tẹ̀mí kò ká ìdíbàjẹ́. No, it has never been that way. Check yourself very well. Ondada mẹ́wàá. Mo rántí pé last week a sọ nípa ẹ̀. Òun fúrúgbìn a ṣàlàyé fún wa wípé ọlọ́ọ̀lẹ́ tó fi irúgbìn fún ìwọ tó ẹ rí. Ọdún Màríà Àmọ́ ti dé sí àlọ́bọ́ Ọlọ́run. Fi irúgbìn fún mi. Sorry. Sọ fún mi iye irúgbìn tí màá gbìn kí n ba lè ka kí n ba lè yẹ kí ká lè kà mí kú àwọn tó yẹ fún ìpín àkókò yìí. Then he will told you, he will tell you sorry. Sow the seed of so so amount. You don't have. You are the provider. Provide for me. Then he will bring it for you. Then he will pay. When the time of payment comes from God, after you are in ohun to ito ye, ko ba le ni testimony fun akoko yi ni ma fun e. Oni fun ohun ni ohun ti wa ko ma wo pe e wo. Bi ton da ku ga da na lele, ko de da. We? Bo yo Olorun lo ba won ko ti so kon ko so yi be o, abi Olorun ko o. I will never advise you to pay according to what they ask you to pay. No. Go back to him that made you. Àyàfi tó o bá ní ohun kan tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ then you are justified. Mo sọ pé gbogbo àkọ́lá àwọn ojú Ọlọ́run ìyàwó tó wojú Ọlọ́run wá lọ bá ẹni tó wojú ẹ̀ wípé wá ojú ẹ̀ ni mò ń wò ṣe báyìí fún mi. Ẹ ti rí ibi tí ọ̀pọ̀lọpọ̀ a ti kọsẹ̀ nípa ìfúrúgbìn ibi tí ọ̀pọ̀lọpọ̀ a ti kọsẹ̀ tá a ti ṣìnà nípa wípé à ń ṣe sílé mọ́ Ọlọ́run nǹkan ọ̀dẹ̀ dá fún wa. A ṣe sílé Ọlọ́run kò sáyé padà. No, God is justified. Check your mentality. Check the state of your sowing. Is it in flesh or in spirit? Kò sí àárín méjì péré ni. Ara tàbí ẹ̀mí. Àwọn tó bá fúnkún nípa tara, àwọn ló máa fi àdúrà kún. Má bẹ̀rẹ̀ sí ṣe ìṣòro. Kán lè boost ìfúrúgbìn wọn kó dẹ̀ lè ṣẹlẹ̀. At the end of it, ìjíbàjọ́ máa padà ká. Tọ́ bá fún ọ ní ogójì ìṣerere, tasinaya ti bàjẹ́ nú ẹ̀. Agínú àfi rẹ́ ẹ̀kọ́ tó bá dáńbẹ̀. Ó ní túmọ̀ ìjíbàjẹ́ ò. Kìjígbọ́ ò ní ká o, má sì mí gbọ́ o, wàá rí ká. Ṣùgbọ́n gbogbo tó bá kó fún ẹ, mọ̀ wípé more than half ó ti bàjẹ́. Mọ̀ tó bá sọ iye àìnípẹ̀kú, ó ní mọ ìjọba kó fún ẹ. Whatever is being given to you, o le ka. Tọ́lọ̀ bá fún ẹ ní àlàáfíà, o le ka. Tọ́lọ̀ bá fún ẹ ní ọmọ kan, o máa jẹ́ ọmọ kan láàrin ẹgbẹ̀rún ọmọ. Tọ́lọ̀ bá fún ẹ ní iṣẹ́ kan, á dàbí iṣẹ́ kan láàrin gbogbo iṣẹ́ tá àdúgbò tó ń gbé ṣe. You know the meaning? Iṣẹ́ kan èèyàn ṣe. Tọ́lẹ̀ pa iṣẹ́ èèyàn rẹ́dí pọ̀ kó má tó iṣẹ́ kan. You know the meaning? That is God. Iye àìnípẹ̀kú kò níye. But once you have the flesh, you bring in your calculative mind into the things of God. A ma fi ẹ síbi ìdíbàjẹ́ kó ló agbà wá. Àwa ni ká wo ara wa àkókò tá a wà yìí. Àkókò ìbọ̀wọ̀, àkókò ìbẹ̀rù, àkókò ìpamọ́, àkókò ìyẹra ẹni wò fínífíní. Kí ló mú wá fún mi? Kí ni Màríà bí wọ́n ti ṣe àmì Ọlọ́run mú wá fún mi? Kí ni ohun tí màá ṣe tí màá fi gba ohun tó mú wá fún mi? Ohun láti sọ yìí. Wo ìlàkà yẹ sí ọ̀sẹ̀ yìí. Kó sì fi ọkọ̀ mọ́dọ́gba ní verse 43. O ní kí ìran yín 42. Kí ẹyin kí ó máa gbé inú àgọ́ ní ijọ́ méje gbogbo ìbílẹ̀ ní Israẹli ní kí ó gbé inú àgọ́. And God be just this week. As ìgbàlú oṣù lọ́sẹ̀ yìí ó ní mèrè kó lè jẹ́ pé o ní sọ pé corona ni o kíní kan ni o. God is waiting for you. You are the one behind. Ọlọ́run ó ń dúró díẹ̀ ìwọ ló jìnà sọ́lọ́run. Ṣé wọ́n dà sílẹ̀ máa kí àwọn àgbà ó máa ní ẹ má jìnà sí wa. Torí ibi ìlà wà ẹ̀yìn ẹ̀ṣẹ̀ wá kí wá lè ní.
so agbodo kin kejo ke ma jina si wa be na ni wa tolorun olorun wa be o joko senu temple e iwo lo na re iwo lo tin rin bo ti wu e iwo lo tin nawo yafun yafun kaka ko wa si o lo san o ni fo si etu kiri o wa ni mo igba to wa bi lo e pe wa se sile mo mi wa ni I don't have but I have spent too much you fi awon ni be ma pada jasa so ki aso ma je ti wa loni ko mu ekejina ko lodo wa ko se oju anu re ko mole si wa lara jesu oluwa wa.